tọ́ òtúgbèdè o Tóyìn mọ́ máa dùn Ṣèyí Peter Onísẹ̀mọ lórúkọ tí èmi ń jẹ́. tọ́ owó wa tò ní ọlọ́ba yìí wípé bọ́wọ́ ikú ṣe mọ ní ṣe fi bọ́ ojú, bọ́wọ́ ikú ṣe mọ ní ṣe fi bọ́jú. tọ́ ọ̀kan lára òwe Yorùbá ni gbogbo wa la mọ eku rats. tọ́ tẹ́ ẹ bá wọ owó eku mọ́ńbé báyìí ni, ṣùgbọ́n tọ́ bí eku ọ̀bẹ bọ́jú bọ́wọ́ yẹn ṣe mọ mọ́ńbé náà ni ó sì fi bọ́ ojú. tọ́ ṣe rí ìkórìtà tí Yorùbá bá pa òwe bọ́wọ́ eku ṣe mọ ní ṣe fi bọ́ ojú ni pé ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n, don't do pass yourself. má ṣe ju ara rẹ lọ. ní tí Yorùbá ń tọ́ka sínú òwe yìí òun nìyẹn. wọ́n kàn lu eku àtọwọ́ eku wọ́n lù gẹ́gẹ́ bí àkàwé. ẹ̀ẹ́dẹ̀ ìlú bá wọ́n lù bí àkàwé pé bọ́wọ́ eku ṣe mọ gbogbo alamọ eku àdèmọ́ bí ọwọ́ eku ṣe mọ kọ́ wá fẹ́ bọ́jú ọfẹ́ fọ́ bójú àìsàn lọ́mọ ẹ̀yà ọwọ́ nǹkan àbàdà kọsẹ̀lẹ̀ rí bọ́wọ́ rẹ̀ ṣe mọ iná ní ṣe fi bọ́jú. ní tí Yorùbá ń tọ́ka sí nínú òwe yìí ni pé nítorí o bá fẹ́ ṣe cut your coat according to your available materials. ṣé wọ́n gbà á èyìnbó ló sọ bẹ́ẹ̀ pé má ṣe jura rẹ lọ. ní tí Yorùbá ń tọ́ka sínú òwe yìí nìyẹn pé ṣe bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. tọ́ a ò ní rí ìgbà ìlú lórí ètò fún tòní. ó dìgbà kan náà ire o.